gbogbo to luwo nda siko kan to ba pe baba gidi ni looto to je pe oba gidi ni looto e to re ni ko pe enikini ko pe enikeji ko pari tin be laarin won ke se pe ko ma dakun igun oba dari ni pe ti ti a wo ba nbe laarin awon kan ko si pe won joko ko si ba won no matter religion to ni ese to se ko si to ke oba n ta pe ni oba oni to ba lori un gogo n to ba lori gogo pe oya eyin elesin kini te nja eyin elesin keji te nja oya gogo yin meji e ma bara yin ja e je n ba yin yanju re ni wo fi mara ti lo titi lai mi o si le ba wi gogo tin se un ondogbon gbowo lowo Saudi Arabia ni pe ko le so pe nkan tin se ni ko le ma dogbon gogo lo ma gbowo pe o n ja fun nkan bayi lowo nibi ilu un nibi ilu kan n te tun ma to se niyan sugba ko ne tori awon ba kan be won idade so won o le mo yade won o le patẹ won o le patẹ oba ti si dade ki won dade ti o wa so yi pe ti to ba bu awon ni sese o ti bu ba be o ti mi ni are mi ko mi ifa ladi egbe ladi ti mo je are sese ipinle Oyo ti mo si je baale yi mo jale Ibadan Alaga Ogboni Agbaye ko si ti mo fe so ju wi pe en to ba ti gbagbe bi je ti bi ati ipile re o ti gbagbe orun re bi aye re gan se le mo dan pa mo tara o ta ba n pe isesi se awa ta gbe leri nikan lo isesi awa ko àwọn tí wọn ní àwọn pera wọn láàbò àti ń pera wọn ní pásítọ ń bo wọn ti dìde ta ló bí wọn tí wọn bá jí lójúmọ ngbà wọn wà kéke àbí gbà wọn dàgbà kankan tọmọ wọn tọba sórí eré àfowówà kan wọn ò fi orí kí ìdílé rẹ wọn ò fi kí wọn ò ṣe forúkọ jésù kí wọn ò ṣe fọwọ́ kọ wọn yin ànábì kí so ntí abá àtẹlẹwọ labálà mẹńtọkọ àwọn bàbá tí wọn sì gbélé àtàwọn ìyá tí wọn gbélé tí wọn ní ìṣẹ̀ṣe ni kọ́ máa jẹ́ àwọn ní ọmọ tí wọn rí táyé fi gún nígbà tá a ti kọ̀yìn sí tá a kọ́kọ́ ṣe mọ́ tó kálukú rìn bó ti wò tí ń rìn bó ti ṣe ń bolo ti rí nílẹ̀ Yorùbá nínú aláwọ̀ dúdú tán gbogbojì ọdún wọn gbó wọn tọ́jọ́ ni ń bolo ti rí wọn ní ìsìn ó rí tí wọn lè káàtì yẹ àsòbítúárì wọn mọ̀ lẹ́ síta wọn rò báwọn fi ń sa yọ̀ọ́yọ̀ kò ní ẹ̀kọ́tọ́ ẹ̀kọ́ kálukú ọ̀kọ́ láti fi ẹni bí ó tó sì ti fi dalé ayé láàmú gan ni torí pé nípa rẹ̀ tí wọn ò tẹ̀lé ìṣẹ̀ṣe mọ́ ẹlòmíì ọmọ olùjẹ́ fífi ń lé wọn ẹlòmíì ọmọ èèwọ̀ tí wọn èèjẹ nínú ilé wọn kálukú ló lé wọ̀ àwọn ìlú mi àwọn ìbí kan bẹ wọn èèjẹ jaja àwọn ìlú kan bẹ pa máa jaja àwọn kan bẹ wọn èèjọ kété àwọn kan jẹ wọn èèmẹmú ńgbà wa sọ pé ẹ̀sìn ìgbà lọ́wọ́ rẹ pé wọ́n wà láyé àwọn ọ̀dà bí wọ́n bá ti wá kọ̀wé bí wọ́n ti wọ́n kàwé tó ọwà rí wọ́n wà gbogbo ọwọ́ rẹ ọmọ kékeré ní ọjọ́ gbogbo ọlọ yóò wà gbó yóò korun gbọ̀n hánu ìmí ti sọ míì ó ti sọ di ọ̀lẹ́ ṣùgbọ́n àwọn bàbá wa ti ń ṣe ìṣẹ̀ṣe ó ń ṣẹ̀ṣe ìṣọ̀lẹ̀ ibà àwọn bàbá wa ti ń ṣe ìṣẹ̀ṣe àgbẹ̀nu ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń jọ tí wọ́n ṣàgbẹ̀ ẹni tí wọ́n kọ̀pẹ́ kọ̀pẹ́ ẹni tí wọ́n lo kobi ó lo kobi wọ́n wá ọ̀gbẹ́ ayé ọba ti jókòó ti òòṣà tí ń ṣe kò wá níṣẹ́ mọ́ dání òníṣẹ́ ṣéwọ̀n òníṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa ló wà ní yunifásitì tó ti jáde tó ṣe gbogbo rẹ̀ lónìí tó ta fi ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́run so ìṣẹ̀ṣe kì í ṣe tó yẹ pé àwa la gbé kalẹ̀ ọlọ́run kàn fún àwa gbogbo ṣẹ́ wọ́n ní tí bàbá ọba ní láárí tí ìyá ọba da dandan ni kọ́ mọ́ da ìran mẹ́ta kan ìtòsí ìran àkọ́kọ́ làrán àwọn bàbá wa wọ́n ṣe ṣe wàhálà tó olódùmarè jí ọyọ ìran ẹ̀kejì làwọn ìyá wa fẹ́ẹ́ sí wàhálà tó ọlọ́run ò jí ọyọ nígbà tó di ìran ẹ̀kẹta àwa ọmọ ọlọ́run wa ní gbogbo àwúre gbogbo tí wọ́n ti ṣe ẹ̀yọ́ ní tí wọ́n ti lù ara ara àwa ọmọ ni yóò ti dáhùn dídáhùn rẹ̀ tó dáhùn ni ló mú wọn tí wọ́n fi jùyà tí wọ́n fi ìṣẹ́ tí wọ́n fi rán wa lọ ilé ìwé ohun tó sì fa wàhálà tọ́pa tó jẹ́ kí ìṣẹ̀ṣe lọlẹ̀ òun ni pé láyé British system ohun tí wọ́n sọ ni wípé ìwọ tó ọba ti lè lọ school missionaries kí wọ́n máa kọ́ ní sunday school wọn ò ní jí ọlọ ilé ìwé ìwọ tó ọba ti lè kọ́ quran wọn ò ní jí ọlọ arab school so kò sí ti jẹ́ ti school ẹ̀sìn ìbílẹ̀ ńgbà náà bí ìṣẹ̀ṣe ńgbà náà
so awon baba wa wa insist pe kaka to ma won e ma lo ma ko bibeli ko ya joko je kaka to ma won lo ma ko quran to je pe je lo ma se nu ko ya joko je in to je ki the se ko fall at that time ye so but awon kan to je pe won ogba esin sese wa sori inu awon baba ngba na won ran won lo lewe awon lo ma le tin da wa ru bayi awon lo ma le tin da wa ru tori pe won ti ran lo missionary school won ti ka bible won ka bible won ka quran won wa ka si odi inu bo lo ti ri a kan practice ni pe a nko itan odufa itan endilogun endilogun wire a kan le se ni a kan le ko ni but to ba joko lori eni re to ba nda ba buyan in ti e ko nu we nko ni wo ki tori to ba wa oto in ti e leda nwi lowo spirit re to joko on the ground to so oto so ko se ko le we are only practicing it's not the practical so practice only Quran and Bible it's not the practical practical work at 2 2 2 but awo a le tu a lo le kaye pe le tan mo se to le tu endi logun tan le tu ifa tan le tu itan osa kankan tan so le tu itan ile eni kankan mo tan won le so tan ile elomi so pe ibe ni ogba to lu si ti oni ni lari mo ti oni lo mo laye mo so awon baba won mo nkan ti won se en ti wo mo ti to keso lodun mari ti en yo fe lede bofa ke wa so pe lede to bofa yi o o si ti de wo igbe iran ri o gbodo je mo tọmọ wa n je nisin o wa lohun oro mo bi won a ma toju ani won ma jagbe mo won ma jagbe mo lohun be ma tun do bi oro elegbe n baba de source abi bi kan wo igbalẹ won ma kobo se igbalẹ ni ko bo elegbe omo a wa ri pe omo olori esin ba na omo won le mo da nkan won le mo toro so aye ti torode agomo ati gbon ohun to kan se le ni pe oro anja sori esin ilorin ja kini kankan ja awon kankan ja o se mi lanu tori wi pe kesasi ku iloye ki gbogbo wojo mo bara waja tinubu yo ban ko ye ki ara ajoji ko ri asiri wa wi pe awon ba ori awon ne ntakura awon ti n bara won ja why say what 80 days or 85 days to dori oye so e wa woja ta nbara waja say an fun ara wa ni aba ntakura wa so o to ye ki a se okay ti mo ba bu muslimi ni sin boya le boya party ya mi boyo ti ba lo boya party baba mi o ti ba lo laban kan sa ni pada jo je nkan kan na say afa say ko fe omo baba lawo sa afa se ofo mo lo sa se elesin se ko fe omo afa se awa ni ka baba kan wa loke n baba la npara wa a n se gbogbo re a n se nkan kan sira wa se ita n se le se gun ko je fa awon omo aromodo omo ti n bo ola lo si me ti n sin ese me fa si ni gbogbo re olodumare o se jagbe mo ko si se gbija so ifa o se gbija iru mo le kan ko se gbija ara le o se gbija be ba si te ti wo gbija ngba won se ti wo gbija ara won won so wa de ni gbangba e wo jo ta ti nbere olude to so ti fun olude o se ta si ko ti oyo state ti se ti e ile Lagos state na ni awon na wa declare atawon na ile Ogun state ni wa la won declare atawon na so gbogbo nkan ta bara wa ja le lori ta se kini popo ile lori atawon ti won mu ko si ti o gun ti o bere yo bere lowo kaluku to ti yeyin nisin so nipa awon oba ti won so awon oba ti won soro se ri te ba ni professor bi agba ojo ko ri le se ju ko le ju se bi agba gbogbo to luwo nda si ko kan to ba pe baba gidi ni looto to je pe oba gidi ni looto e to re ni ko pe ni kini ko pe ni keji ko pari ti nbe laarin won ke se pe ko ma dakun igun oba ta ri ini pe ti a wo ba nbe laarin awon kan ko si pe won joko ko si ba won no matter religion to ni ese to se ko si to ke
oba n ta pe ni oba o ni to ba lori un gbogbo n to ba lori gbogbo pe oya eyin elesin kini te nja eyin elesin keji te nja oya gbogbo eyin meji e ma bara yin ja e je n ba yin yanju re ni wo fi mara ti lo titi lai mi o si le ba wi gbogbo tin seun won dogbon gbowo lowo Saudi Arabia ni pe ko le so pe nkan tin se ni ko le ma dogbon ko lo ma gbowo pe o nja fun nkan bayi lowo nibi ilu kan nte ituma to se ni yen sugbon ko le tori awon ba kan be won idade so wo le mo yade won o le pate oba titi dade ki won dade ti o wa so yi pe ti to ba n bu awon onisese o ti bu ba be